Oba to showa. Oba to baba. Oba to baba. Oba to
Jesus Christ, the King of Kings, the Lord of Lords. Amen. Amen. I have decided to follow Jesus. I have decided to follow seated and bow down our head for prayer. E je ki a joko ka se tere wa ba fun adura. Baba wa ti nbe lorun agbe oga laaro yi Oluwa ma sa gba ope wa. Father in heaven, we exalt you this morning and say thanks, oh Lord. Akoko to lati tati sile Olorun orun lati wo lati odo re wa Oluwa wa ba wa pade. It's time for us to listen, to hear from you. Father Lord, meet with us, oh Lord. Emi re la fe ku wonu okan wa ko wonu aye wa ni akoko ti a wa ye. Ki wo Olorun orun ko le ba wa soro ki a wa pelu ka le ri ere je loruko Jesu Kristi bi emi re wo wa. It is time for us to hear from you, therefore we desire that your spirit will come into us so that thou God of heaven will speak to us and we will listen and have the reward thereof in the name of Jesus Christ. Lo pe on gbogbo laaro yi je ka fi ope ati yin fun oruko mimo re. At the end of everything this morning, let us give thanks and praise unto thy holy name. Le oruko Jesu Kristi Oluwa ati Olugbala wa. In the name of Jesus Christ our Lord and our Savior. Praise the Lord. Hallelujah. Ni akoko ti oro Olorun ba fe jade to awon eniyan wa. At the time when the word of God wants to come out unto people. Olorun fe fun irugbin rere sinu aye awon eniyan ni. God want to sow the good seeds into the lives of people. Sugbon se nla nu pe ru akoko yi gangan ni esu tun ma wa mura lati wa mu irugbin ti e lati fun sinu aye awon eniyan nipa mumu ero kero wonu okan won ati fun won ni aye lati ma se ohun ti ko to papa ni ru akoko yi. It's also a pity that it's at this particular time too that the devil will come and sow his own evil seeds to the lives of people by doing what is not at this time. Sugbon mo gbadura loruko Jesu Kristi iwon ba akoko ta lo yi satani ko ni ri ohun ko mu lo lodo re. But I pray that for this few period we use in the world, Satan will not have anything of you to take away. Akoko to seku yi o kere lopolopo sugbon be na la o se lo Olorun yo si ba ni wa pade. Very time is short in day, but we take it like that and I know God will meet us at the points of our needs. Koko oro ti Olorun ni fun wa laaro yi ni pe bi ona eniyan to ba won Olorun. The table topic for this morning is that when a man will please the Lord God, ohun yo mu awon ota re ba re kokan yo mu won ba wa ni alaafia. Then he will make even his enemy to be pleased with him and be at peace with him. Ti ona eniyan nigba ti ona eniyan to ba won Olorun. When a man's way pleases the Lord, wa mu awon ota re papa wa pelu re ni alaafia. He maketh even his enemies to be at peace with him. Sugbon ita fe mu lohun be ni pe bi ona eniyan ba won Olorun. But the one we want to use that is that if a man's way pleases the Lord, ko si ohun ti Olorun o le so iru aye eniyan be da ninu aye ta wa ye. There is nothing God cannot make of such a man's life in this life we are in. Bi ona re ba won Olorun
If your words please the Lord. Ti ona mi ba won Olorun. If my words please the Lord. Gbogbo n ta n sa ere e ninu aye ipata ni Olorun yo se ninu aye wa. All these things we are seeking and running after, and this is what God will perform in our life. E je ka lo sinu iwe owe orikerindilogun ese keje nibe ni oro yen ti jade wa. Let us go into the book of Proverbs chapter 16 verse 7. There come. Ko sile iwo olugbo oro mi nitori pe ayo si fun wa lati ka. Write it down, you hear of my word, because there is no time for us to read. Emi agbiyanju lati ka die jade fun yin nibi won si soro lori re. Try and read a few out of you here, and then I will expatiate on it, and God will permit. Ṣùgbọ́n ìgbàgbọ́ tí mo ní ni pé gbogbo ìwọ olùgbọ́rọ̀ mi tò níyìí lónìyìí Ọlọ́run yóò yanjú ìṣòro ayé rẹ. But my belief is that you hear of my word today. Today the Lord God will resolve all your problems. Ìwọ tó sì ní ìṣòro mọ́ rárá, Ọlọ́run yóò tún bá ìní rẹ pàdé ní ọ̀nà ìyanu pẹ̀lú. So that you don't have any problem, God will meet you at the point of need in a wonderful way. Nínú ìwé òwe oríkẹrìndínlógún ẹsẹ̀ keje yẹn ló ti kà jáde pé nígbà tí ọ̀nà ènìyàn bá ń olúwa, òun á mú àwọn ọ̀tá rẹ̀ pàápàá wà pẹ̀lú rẹ̀ ní àlàáfíà. Proverbs 16:7 says, when a man's way pleases the Lord, he maketh even his enemies to be at peace with him. Bí ọ̀nà ènìyàn bá wọn Ọlọ́run. When a man's way pleases the Lord. Ọlọ́run yóò gbé àwọn ọ̀rẹ́ dìde fún àwọn ènìyàn tó máa yíká, wọn ó wà pẹ̀lú ẹ̀ ní àlàáfíà. Àwọn tó máa wá ire rẹ̀ ni Ọlọ́run yóò fi yí ika. Bí ọ̀nà ènìyàn bá wọn Ọlọ́run, ibi tó bá tajà, tó bá tẹ̀dó sí, tó ń tà, tó ń rà, àwọn aláàánú Ọlọ́run yóò gbé dìde fún ẹ. Ọlọ́run á yan gbogbo àwọn olùbálà rere yóò fi yí ọká. Bó jẹ́ iléeṣẹ́ ìjọba ló wà, Ọlọ́run á fi àwọn ọ̀gá tó láàánú lójú, á fi wọn yí ẹka. Promotion rẹ kò ní ṣòro fún Ọlọ́run. Bí ọ̀nà rẹ bá wọn Ọlọ́run, Ọlọ́run á gbé ọ dépò rere tí ẹnikẹ́ni ò nírètí. When your ways please the Lord God, he will place, bring out helpers for you that will surround you. If your ways please the Lord, wherever you are selling, wherever, whatever business you are doing, he will raise up good customers and good clients for you. If your way please the Lord God, even if you are a civil servant, he will bring forth people who are friendly with you and will be at peace with you, and your promotion will not be delayed. Bó bá ṣe ń rí bó ṣe ń rí arákùnrin má sọ̀rọ̀ ìtínú o, kì í ṣe pẹ́lọ́run ò gbàdúrà o, kọ́ Ọlọ́run kó bá ṣe oore àṣedọ́jọ́ alẹ́ fún ẹni. Tó bá ṣì ń rí bó ṣe ń rí ìwà arábìnrin má ba ọkàn jẹ́ o, kì í ṣe pẹ́lọ́run ò rí ẹ o, nítorí pé kí Ọlọ́run kó lè ṣe àṣepéore nínú ayé rẹ ni. Bí ọ̀nà rẹ bá ti wọn Ọlọ́run, jẹ́ kí ọkàn rẹ kó balẹ̀. Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, ṣe àtúnṣe ọ̀nà rẹ. Tí ọ̀nà ènìyàn bá wọn Ọlọ́run, kò sí Ọlọ́run ò lè sọ ènìyàn dà. Ibi tá à ń lọ kò jìnà, ibi tá à ń yà ló pọ̀. Tó bá ti lè pa ọkàn ẹ pọ̀ sọ́dọ̀ Ọlọ́run yìí, tí ọ̀nà ẹ bá wọn Ọlọ́run nítòótọ́, Ọlọ́run á máa ṣe ìyanu lórí ìyanu nínú ayé rẹ ni. If your ways please the Lord, brother, then don't lose hope. Even if things are this way they are, it's for God to do everlasting goodness in your life. If your ways pleases the Lord, then sister, don't lose hope, don't go a sorrowing, so that God will perfect all your good things in your life. That's why it is so. Therefore, even if your way does not please the Lord, then make amends so that your ways will please the Lord and will perfect goodness in your life. Báwo lọ̀nà wa yóò ti ṣe lè wọn Ọlọ́run? How can our ways please the Lord God? Ìyẹn ni kẹ́jẹ́ ká sáré lọ wò báyìí kíákíákíá. We will go and look at quickly right now. Tábáwo ìwé Hebrew orí kọkànlá ẹsẹ̀ kẹfà kọ́ sílẹ̀. Write it down, Hebrews chapter 11 verse 6. Wà á fẹtí gbọ́ tó bá padà sílé kó lọ kà á. You hear it, but when you get back home, you go and re-read. Ìwé Hebrew orí kọkànlá ẹsẹ̀ kẹfà. Hebrews chapter 11 verse 6. Ó kà báyìí pé ṣùgbọ́n láì sí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wù ú, nítorí ẹni tó bá tọ Ọlọ́run wá kò lè ṣe láì gbàgbọ́ pé ó ń bẹ, àti pé òun ni olùṣẹ̀san fún àwọn tó bá farabalẹ̀ wá. Hebrews chapter 11 verse 6 says, but without faith it is impossible to please him. For he that cometh to God must believe that he is, and that he is a rewarder of them that diligently seek him. Báwo ni ọ̀nà èèyàn ṣe lè wọn Ọlọ́run? How can a man's ways please God? Òun ni nípa ìgbàgbọ́. It is by faith. Mo wá bi ọ léèrè ìwọ olùgbọ́rọ̀ mi. And I ask you, you hear of my word? Ṣé ìgbàgbọ́ òtítọ́ ló wà nínú rẹ? Is it true faith that is in you? Ṣé ìgbàgbọ́ ààyè ló wà nínú rẹ? Is it the living faith that is in you? Àbí èrò báwọn nìkan yéye ló jẹ́? Or you are just escort? Àbí ìfẹ́ inú rẹ ló ń ṣe níwájú Ọlọ́run? Or you do your whims and caprices before God? Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìgbàgbọ́ òtítọ́ ló bá wà nínú rẹ, if it is a true faith that is in you, ọ̀nà rẹ yóò wun Ọlọ́run. Your ways will please God. Ìwé Hebrews sọ fún wa báyìí látẹnu Paul apostle pé kò ṣeé ṣe láì sí ìgbàgbọ́ láti wun Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá tọ Ọlọ́run wá,
nipasẹ Jesu Kristi ko ni sala igbagbo pe Olorun be tori na je oni gbagbo otito gbagbo pe gbogbo ni Olorun le se gbagbo pe ojo ola re yo dara gbagbo pe ise re yo dara gbagbo pe o si ma romo gbejo gbagbo pe Olorun ma pa Olorun ayo ohun te yan ori to soro fun awon eda papa se boya yo sele ninu aye niyan te yan fun re ni gbagbo ninu Olorun pe emi mo pe temi o ni soro se awon to Olorun fe ba rin niyan o nitori na lowuro ye ta lo gbagbo pe to won adara ninu yin o ti ri be iwo to nawo soke yen iwo to ngboro mi yen to nawo soke yen amen o ti ri be amen ti adara gege bo si wi ogo ni fun Olorun loke Olorun haleluya ta lo gbagbo pe oro aye ohun yo di eri ayo o be let us o ma da be to a message of joy bo se wi yen lo ma ri o I to be so ta lo gbagbo pe igba won aye pada si rere o be let us o time will turn around for good bo se wi yen lo ma ri o as for confession ogo ni fun Olorun loke Olorun haleluya irin ajo ayo to nle pa lati bi odun meta ton so pe ko si ona nibe ta lo gbagbo pe ninu odun ni to ma se se ogo be possible ogo ni fun Olorun loke Olorun haleluya o ti ri be it is so o ti se be and it is it will never change. You will be delivered from problems. You will be delivered from problems. Believe your word is victory. Hallelujah. Inu talo Olorun nbe. In whose mind does God dwell? Inu talo Olorun nbe. In whose heart does God dwell? So wi pe inu mi ni Olorun wa. Faith, God is in my heart. Jesu wi pe. Jesus Christ say. Emi o ma gbe inu yin. I will abide in you. E yo si ma gbe inu mi. I will abide in me. Ogo ni fun Olorun loke Olorun. Hallelujah. Ona re yohun Olorun loni. Your praise will praise God today. Ti e o ni soro se. And your honor will not be difficult. Emi na o ni soro se. And your honor will not be difficult to do also. Eje ka joko ni seju die. Let us be seated for a while. Ohun ta le se niyi. This is what we can do. Ki ona wa ko hun Olorun. So that our ways will praise God. Tori won so pe ti ona eni o ba hun Olorun. Because he says if a man's way praises God. Olorun wa gbe awon ore dide. God will uplift friends. Olorun aye awon ta papa pada won pada di ore. Even God will turn around enemies they become God friends. God power ni alaafia. And they will be at peace. O se nla nu pe ko si akoko pupo. It is a pity that there is not enough time. Ṣugbọn sibe sibe je ka ka iwe Rome. But let us go into Romans. Ori kejo ese kejo. Romans chapter 8 verse 8. Ohun to wa nibe ni wipe. What is their reign is this? Iwe Rome ori kejo ese kejo. Romans chapter 8 verse 8. Ohun to wa nbe ni. This is what is their reign. O so fun wa wipe. It tells us that. Be ni awon ti o wa ninu ti ara won ko le wu Olorun. So then they that are in the flesh cannot please God. Ah, be ni gbogbo eni keni to ba wa ninu ara won ko le wu Olorun. So then whosoever that is in the flesh cannot please God. Arakunrin ma fi igba aye re to ku wa ninu ara mo. Brother, do not use the remaining part of life to be in the flesh again. Arabinrin ma fi itoko aye re yi wa ninu ara mo. Sister, don't use the rest of your life to be in the flesh again. Awon to ba wa ni patara won ko le wu Olorun. Those who are in the flesh cannot please God. Lai si igbagbo a ko le wu Olorun. Without faith we cannot please God. Oro te oro yi so fun pe bi ona eniyan ba wu Olorun. The word of this one says if a man will please God. Olorun yo mu awon ota re wa ni alaafia pelu re. Even God will make his enemy to be at peace with him. Emi wa fi kun bayi pe bi ona eniyan ba wu Olorun. I told you that if a man's way please God, Olorun a so ni di olowo, God will make one to be wealthy. Mi o bo yes re o. Oh yeah. Bi ona eniyan ba wu Olorun. If the man's way please God, Olorun a so ni di olomo, God will make one to have children. Ona eniyan ba wu Olorun. If a man's way please God, Olorun a gbe eniyan soke, God will uplift man. Bi ona eniyan ba wu Olorun. If a man's way please God, ogun ota o le bori eda. The problem of the enemy cannot overcome him. Nitori na lowuro ye. Therefore this morning, ohun to fe se ko po rara. What you want to do is not much. Je ki ona re ko wu Olorun. Let your way please God. Ibi teniyan ba wa abi teyan ba si. Wherever whether people are there or not. Ye ki o gbagbo pe Olorun kan be to wo e. But believe that there is a God that is looking at you. Je ki ona re ko wu Olorun. Let your ways please God. Ohun gbogbo Olorun yo se ninu aye re. God will do all things in your life. Ohun gbogbo Olorun yo se ninu idile re. And God will do all things in your family. Je ki ona re ko wu Olorun. Let your ways please God. Ti ona e ba ti wu Olorun. If your ways please God. Gbogbo le itoku kekere ni. All the other things are little. Olorun a mu awon ota re ba e wa ni alaafia. He says he will make your enemies to be at peace with you. Mo fe so itan oba kan fun wa. I want you to tell us the story of a king. Aperuko e ni Jehoshaphat. His name is Jehoshaphat. Leyin ti baba to bi to joba ta pe ni Asa to ku. When his father died that was a king and died. Oba ta pe ni Asa. The king that was called Isaiah. King
Esa. King Esa. Nigba to ku. When he died. Jehoshaphat omo e wa joba. Jehoshaphat the son reigned in his stead. Won ni ona e wu Olorun to be ge. He said his way pleased God to the extent that. Awon to gbogun ti baba e nigba ti baba e wa laaye. Those who wage war against his father when his father was alive. Olorun pada wa so won di ore fun oba yi. God came against and turned them into friends with this king. Olorun wa fun ijoba ti e ni alaafia ni akoko ti e. And God gave his own kingdom at peace in his own time of reigning. Mo fe ko ko sile itan e wa ninu iwe Chronicle keji ori ketadinlogun. Second Chronicles chapter 17. Ese ikini sese kewa. Reading from verse 1 through to 10. Nibe ni oro yen wa. The word, the story is therein. Second Chronicles chapter 17 verse 1 to 10. Chronicle keji ori ketadinlogun ese kini titi de ikewa. Gbogbo awon to gbogun ti baba to bi arakunrin yi gbogun Oluwa pada wa pelu e ni alaafia. All those that wage war against the father that gave birth to this king turned around to become his friends. In his own time, God gave his kingdom peace. Because his ways please God. Brother and sister, if your ways please God, no battle of the world can overcome you. Have the living faith this morning. Because without faith, our ways cannot please God. Don't use the rest of your life to be in the flesh again. Because people who are in the flesh cannot please God. But if a man's way please God, God will make his enemies to be at peace. If a man's way please God, God will exalt one to high places. If a man's way please God, God will take one to the place of joy. If a man pleases God, if the enemy will seek outside for long their line, the one who is besieging God will not besiege man. Hallelujah. Because this God we are talking about, we are to the extent that is high, is higher than all other places. Your God is higher than your enemy. Jehoshaphat, o fun ni simi. It gave Jehoshaphat rest and peace. Iwo na to ba ri ami adura yi se. You also, if you can say amen to this prayer. But e je yokan Olorun ba fun e loni yi. If only this one God gives you. To ba ri ami yen se. If you can say amen. Ise si yen ti se tewogba. Your work of service is acceptable. Olorun to fun Jehoshaphat ni simi. Olorun wa fun aye e ni simi. Amen. God that gave Jehoshaphat rest and peace of mind, he will give your life rest and peace of mind in the name of Jesus Christ. Olorun yo fun ise re ni isimi. God will grant your well pay. Ogo ni fun Olorun loke arun. Hallelujah. E o ni damu mo lo nje be. You will not be troubled again, that's the meaning. E je ka joko. Be seated. Nitori akoko wa. Because of our time. Tonu ni oba won Olorun. If a man's way please God. Ko si bi t'Olorun o le ba eniyan de. There is no way God cannot go with you. Tonu ni oba won Olorun. If a man's way please God. Ko si t'Olorun o le so aye eniyan da. There is no way God cannot turn your life to you. Ere un ti ko ma salati akoko yi lo. What you should be seeking after from this time onward. O ni pe bawo ni ona mi yo ti won Olorun. Is that how can my way please God? Kini won se ti won fi won Olorun? What will I do to please God? Ohun to se ma se na lati so fun aye. And what you will do is what we have told you. Lai si igbagbo a o le won Olorun. Without faith, we cannot please God. Be one of true faith. Don't use the rest of your life to be in flesh again. How do we know that what is in the flesh? I want you to test yourself this moment. When you get to your house, be seated. Go watch a total evaluation about your character and your thinking. Go watch a ayewo gbogbo ihuwasi re ati eronu re. Bo se nronu ati bo se huwa, mo fe ko se agbeyewo. How you think and how you behave, examine them. Iwo to ba mo weko mu gege ati weko bere si ko sile. If you can write, take your pen and paper and begin to write down. Iwo to ba si mo weko joko Olorun fun eni iye ninu. And you that you cannot read or write, you be seated. God has given you even understanding in your heart. And examine what good thoughts are coming from your heart. Ati oro to nso jade. And the words you speak out, ko ko sile. And write them down. Awon ero ibi to ma nso jade ninu okan ni gbagbo. All the evil thoughts you bring out from your heart, write them down. Ati awon oro ibi to nso jade lenu. And all the evil words that you have spoken out, mo fe ko wa ko sile. I want you to write them down. I to ba po junu mejeje, whichever one is greater, to ba je pe rere ni, whether it's gold, ko mo wi pe o ti wa ni oju ona Olorun. You know you are the way of God, o ti ko ninu ara. You have left the flesh, but to ba pe ero ibi ni. But if it's only evil thoughts, o le pe ninu ijo o, you may belong
long in the church. You may have a believer for long. But believe you are still with the evil one. Every day on daily basis. See good. Ma so rere. Speak good. Ma gbero rere. Everything good. Ma je ki negative thoughts and negative thinking, negative speech. Yeah. Ma je ko je ipin re mo lato ni lo. Don't allow in con in a positive way. Don't let negative thoughts, negative thinking, negative behavior and negative words come to you. See things in a positive manner. To ba ri nkan ni ona to rorun. If you see things in a comfortable way, easy way. To soro ni ona alaafia. That is a way of peace. To ngbero ni ona alaafia. You think in a way of peace. Odun yo ma gbenu okan re. God will dwell in your heart. Odun re yo mu Olorun. And your way is with peace. Ele to mo se pe o ti kuro ninu ara o ti wa ninu emi. Since you have left the flesh and you are in the spirit. But to ba je pe gbo jumo aye on daily basis. Oro ibi only evil words. Ero ibi evil thoughts. This writing is greater than me. I won't greet him again. It will wind at me yesterday. It did not discountenance me. It did not see where I was. Oh, then it was shared out. You know, then it was shared out. I tell people who offend you on daily basis. Then you are still in the flesh. Those who are in the flesh, they cannot please God. Whosoever will please God, then they are true believers. The one having good thoughts. And then there is nothing God cannot make of such people. The prayers you are saying here over you will not go in vain. The prayers we say here over you will not go in vain. Hallelujah. Because the prayer we pray here is that all of you will be successful. Good ways will open for you all. All of you will be getting to have reward over your children. None of you we're going to waste it. These are the prayers we say for you. Let the prayer we say for you to come to be fulfilled in your life. You also let your way please God. Because if a man's ways will not please God, if you talk a man's way not by your value, if you pray, you God will not hear. God will hear your own. You say God will hear your own. All you hear of my word this morning, after the words you are hearing now, after the amen you say, you sing songs of thanksgiving. You sing songs of joy. Hallelujah. We don't have any way to trust. Be seated. There is no other thing that we trust. All those who trust other things, they know what they trust in. Orisa ton ti gbe fun lati nu ile won o wa ninu e. Yes. Iru akoko ro Olorun bayi ki jo won loju. Some people they are young children, but you are look at them as young children, but the cult or even the idol they have given to such a person, powers of darkness, they have it, and this type of prayer time they don't appreciate it. Iru awon eniyan be na ona won o le mu Olorun. Such people their way cannot please God. Be ara elere loni. Ask yourself today. Leyin to ba pala sinu le to ba joko to evaluate awon character e. Where you get back home. Then mo fe ko wa bi ara elere. Se ko si emi mi to nbe nu okan mi. When you get back home after evaluating your character and your thoughts, then ask yourself, is there no other spirit dwelling in me? Elomi bi mo so fun omo kekere ni looto lojo ori. Sugbon won ti gbe nkan. Won ti gbele won lowo. Yes. Won ba fi oju tembelu. Olorun alaaye. Yes. Eleyi ten so yi ko le nitumo si won o. For some day. Nitori pe emi to npenu won. Iru emi wo de ni? Emi apaderun. Yes. Emi osho emi aje. Oh yeah. Emi emere. Oh yeah. Eleyi o le ba won de bi kankan o. Yes. Sugbon iwo mo Olorun to je wi pe ire ti e o ma ba edojo ale. Oh yeah. Ayo e ma ba edojo ale. Oh yeah. Isegun e ma ba edojo ale. Oh yeah. Olorun lo npenu ti e. Oh yeah. Ogo ni fun Olorun lo ti orun. Hallelujah. Eni to si npenu ti e o je ni to npenu aye lo. Oh yeah. For sure, the spirit inside them, they've been given bad spirit, evil spirit. And when they get home, they don't even discountenance God. All those spirits are destructive spirits, spirit of wizardry, of witchcraft, of familiar spirit. It cannot, their ways cannot please God. But the one who is dwelling you is the Almighty God, is the one that can, that is greater than the one in this world. Be seated. We are going to pray now.
But I want to remind us of one man. His name was called Balaam. We all know him. You that you don't even know, I want you to listen and hear. One day, some came to ask him to do something for them. That he should come and cause the children of Israel, children of God. And they proposed to give him great gifts and money. And he arose to follow them. But it's a pity that when he got on the way, the donkey that Balaam was riding, he squeezed the leg of Balaam up by the wall. And then he struck the donkey. And God opened the eyes of the donkey and the mouth. The donkey saw and he opened his mouth and spoke like a man unto Balaam. How come you struck me 3 times? Balaam told that donkey that you are lucky. If I had a sword, I would have struck you and killed you, because where I'm going is very important. And why are you stopping me, disturbing me? And this donkey now sat down and refused to move forward. Therefore, the angel of the Lord opened the eyes of Balaam. When he saw the angel, he said, wow, my Lord, save me. The angel told him, your way is contrary before God. Hallelujah. You are called to come and cause the children of God. Let me give you the second gift, all you hear of my words. All those who are concerned the affairs of yourself and your children, they say they will not see. Your way is contrary before God from today. The God of every ways are contrary to the will of God. And God will judge them. Your own life will have peace. Your work will have rest. The life of our children will have rest. Hallelujah. The hand they place on your work, the Lord calls asunder today. God removed their hand therefrom. Hallelujah. Because your ways, please God, the ways of your enemies are contrary. God has put down the separation. Hallelujah. God will put the separation. Your life will have rest. All of you will have testimonies of joy. The seed. How come? What happened? When Esau and Jacob were to separate, when they were to part ways, we all knew what happened to them. One took the blessing from the other. When the father wanted to bless them, and even yourself to take away the blessings, what did Esau say? He said they will kill Jacob. This was the statement that the mother had. He told Jacob, now run away afar from here, because Esau, your senior brother, wants to kill you. He went to say bye-bye to his father. The father said, go quickly, because I don't want to weep over any of you. Please listen and follow me. Observe that when Jacob left home, where he got to, that the night fell and he slept, that was where God came unto him in the dream. He saw angels going up and going down, ascending and descending. Our God is a God of second chance that gives us second chance. God came unto Jacob therein. You've made a great mistake and you ran away from home. You caused it.
Bi Jacob bo ti ji loju onu e bayi. As Jacob arose from his sleep. O she about turn patapata ni loju ese. Make it you turn 360 degrees turn around. O wa nbe Olorun. And then it is out God. Oluwa dariji mi. Lord forgive me. Oluwa shanu fun mi. Lord be merciful unto me. O become a born again overnight. He become a born again o dia to be near our teacher. Idi niyan to so pe Jacob nigba to ji loju onu re o wa te pepe kan. Yes. O pe loruko Oluwa. Oh yes. O wa da maje mu pe irin ajo ti mo nsa lo yi ti n ba pada bo laju atalafia to fun mi laso obora to fun mi lohun jije. Okuta yi lo ma je ipile ile Olorun. Yes. O yi pada loju ese. Olorun si ri okun e. It turned around and then when he woke up, he put stone that they used as a pillow there and said, "When thou would help me and I succeed and come back here, this will be the foundation of the house of God." He called it by the name of God. And God saw the thought of his heart. Life for ogun nigba ti Jacob pari gbogbo orin ajo e to tun pada bo nile nigba to ma pade Esau egbon re. Without wasting time, when he finished everything and he was coming back on in what journey, he met his brother and he was so afraid. Jacob wa mu awon eran osin ati gbogbo win ni mere mere o ko ranse e lo ba mi ko fun Esau egbon mi. O fe fi eleyi tu loju. God to. Sugbon nigba ti Esau ri. Esau ni kini gbogbo eleyi ni se pelu mi. Eru to nba Jacob ni wipe ba olohun yo se foju ko Esau. Yes. Tori so pe pipa lohun o pa hun. Sugbon ma gbagbe. Nigba to ku ojo kan to ma pade Esau. Yes. Ni oru ojo yen moju. Ohun lo ba angeli kan pade ni iwodo Jaboku. Yes. Awon mejeji won bere si ja. Yes. Ni igba to to akoko oni mi oni je ko lo afi to ba sore fun mi. Yes. Angeli yen wa pronounce kankan. Yes. Ki loruko re oni Jacob oni lato ni lo a ni pe ni Jacob mo. Yes. Israeli la o ma pe o. Yes. To nigba ti o ma pade egbon e Esau. Yes. Esau Jacob lo n wa lati pa. Oh yes. Jacob lo se le ri pe ojo to n ba foju kan pipa lo n wa pa. Yes. Sugbon nigba to ma foju kan Israeli lo foju kan. Oh yeah. Ki se Jacob lori. Oh yeah. Ogo ni fun Olorun loke orun. Oh yeah. Eronu Esau wa yi pada. Oh yeah. Eni to so pe pipa lo won pa, won ni o sare o si ro mo Olorun. Oh yeah. O fi erin ko lenu. Oh yeah. Be na ni gbogbo awon to le pa aye re. Ani loni agbara ya bo ko lowo. Amen. When Jacob what to miss his. Ede ka joko. He was not afraid. He took some of the flock and so many other good gifts to go and give the brother. But when the brother saw it, he was saying, "What are all this? Don't forget, this Jacob, before even for a day's journey to meet his brother Esau, he slept and then he met the angel of the Lord and they wrestled together. And then he said, 'I will not let you go until you bless me.' Then the angel said, 'What is thy name?' He said, 'My name is Jacob.' You will not, your name will no more be Jacob. That name has been corrupted. It has not turned to Israel." So Esau, who had proposed to kill Jacob, was expected to meet with Jacob. But the name has been changed. He has been a new person. And when he met Israel, he, instead of killing him, he just hugged him and they were friendly in the same manner. All those who have been seeking after your life, that have constituted themselves as your enemy, because you are a changed person now, God will make them to become your friend in the name of Jesus Christ. Jacob, o ti yi pada, o ti di Israeli. Jacob has turned around and become Israel. Oh no, Jacob, o ti wun Olorun, Olorun ti yi oruko re pada, o ti di Israeli. Even the ways of Jacob has pleased God because he has turned his name, he has become Israel. Eni ti so nwa, ohun ni Jacob, pe ijo to n ba foju kan, pipa lo won pa. The one that Israel was seeking after was Jacob, that on seeing him, he will kill him. Tori na, ki se ebun ti Jacob ran. Pe ki won lo ba hun ko fun Esau egbon hun lati fi tu loju ohun lo yi okan Esau pada rara ohun to yi pada ni pe ona Jacob ti won Olorun. Oh yeah. Jacob ti pada o ti di Israeli. Oh yeah. Nigba to ma ri Jacob lo nwa Israeli lo foju kan. Oh yeah. Ba wo pe eni to ri yi eje mi re. Oh yeah. Omo iya mi re. Oh yeah. Oru omo ni orun. Oh yeah. Ogo ni fun Olorun loke orun. Oh yeah. Olorun yo gbagbara ko lowo ota re. Amen. Olorun wa gbagbara ko lowo ota re. Amen. Leketa Olorun wa gbagbara ko lowo ota re. Amen. It is not the grace. Eje ka joko. It is not the gift that Jacob was going to give to Esau that make the resolve the whole matter. He wanted to appease him, but not that. Because his name has been changed around unto Esau. That was when Jacob, when Esau saw Jacob, he saw Israel, a new person.
And he said, this is my brother, this is my sibling. We hug each other. In the same manner, the Lord God will take away the power from the hands of your enemies, and they become your friends. In the name of Jesus Christ. God has given you a new name. Olorun te fun o ni oruko titun. You are now a chosen generation. O te je iranti ayo. You are now a peculiar person. O te je eniyan oto. You are now a great priest. O te je olori aluka. Oko ni fun Olorun. Hallelujah. Awon to nwa tele. Those who are seeking your favor. Eni ton ma ba pade laaro yi ti yato. The one who is born is a different person. Awon to fejo re sun tele. Those who have accused you before. Olorun ti gbeja re o. God has fought for you. Ona re won Olorun. Your way, praise God. Ma sha mi mo ni ona re won Olorun. Your way, ma. Ona re won Olorun. Your way, praise God. Ona re won Olorun. Your way, praise God. Ona yin won Olorun nibe. Praise God. Ogo ni fun Olorun lo je ro. Hallelujah. Ire gbogbo ko ma je ti yin. Oh, goodness will be for you. Ayo ko ma je ti yin. Joy will be for you. Promotion ko ma je ti yin. Promotion galore will be for you. Ishegun ko ma je ti yin. Greatness galore will be for you. Ọkọ rere ko ma je ti yin. God does that will be for you. Ayo rere ko ma je ti yin. Promotion will be for you. Agbara oga ogojulo ko ma je ti yin. The power of your might. Ijọba ọrun ko ma je ti yin. The kingdom of God will be for you. Ko ma ri fe mi na be. It will be for you, so it will be for me. Ogo ni fun Olorun loke ọrun. Hallelujah. Ejo ko ka tẹriba ka gbadura. Bow down your head for prayer. Tẹriba ko gbadura. Bow down your head and pray. So fun Olorun. Tell God. Oluwa, Lord, mo dupe pe ona mi bere si won latoni lo. I thank you that my way begin to please you from today. Olorun jo ma pada leyin mi. God, please do not forsake me. Oya gbadura be lo nseju ko arakunrin atorabere. Olorun so pe ona re won ohun. God says your ways please him. Be Olorun Oluwa ma je kin pada leyin re ma pada leyin mi na. God, please don't let me forsake you and don't forsake me also. Oluwa pa mi. Lord, save me. Sanu fun mi Olorun. Be merciful unto me, God. Gbọ́ àdúrà lé orúkọ Jésù Kristì Olúwa àtolùgbàlà wa. Hear the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. Ẹ jẹ́ kí wọ́n kádìde dúró gbogbo ènìyàn. Let us all rise up, all people. Ká mú ìwé orin wa jáde. And bring out our hymn book. Ká sì mú ọrẹ wa jáde. And bring out our offerings. A ó gbàdúrà sí ọrẹ wa. We pray unto our offerings. A ó kọrin àkọ jáde nínú ìwé orin wa, hymn 255. I will sing hymn 255 as our closing hymn. Hymn 255. Hymn 255. Dúró lórí àtòdodo Jésù. Mú ọrẹ rẹ jáde, a fẹ́ gbàdúrà. Bring out your offering for prayer. Bàbá yíra yẹ Ọlọ́run ìmọ́lẹ̀ lórúkọ Jésù Kristì Olúwa wa. Ọ̀rẹ́ ta mú wá síwájú rẹ láàárọ̀ yìí, Ọlọ́run bá wa yà á sí mímọ́. Father, Lord, in the name of Jesus Christ, our Lord, the offering we brought before you, sanctify for us, O Lord. Ọrẹ yìí Ọlọ́run bàbá sọ̀rọ̀ Olúwa ṣe ní ìtẹ́wọ́gbà. God of Sadella, make this offering acceptable, O Lord. Jẹ́ kí ìbùkún rẹ jẹ́ kó kárí ẹnì kankan wá. Let your banjo blessing go round every one of us. Ní orúkọ Jésù Kristì Olúwa àtolùgbàlà wa. In the mighty name of Jesus Christ, our Lord and our Savior.
Olorun orun ko ma se itoju yin. The God of heaven keep you. Ki Olorun igbala ko soju re ko mole si gbogbo yin lara. Make his eye to grow for you. Bi e tin lo ire ko ma ba yin lo. So go for the goodness go with you. Anu Olorun ko ma ba yin lo. Let your God go with you. Ki ile gbogbo ti eni kankan yin gbe ko gba alaafia. All your dwelling places you receive peace. Gbogbo ile to nbe ni ayika yi ko gba alaafia. All homes in this vicinity to receive peace. Gbogbo awon to ko iwe ebi adura wa loruko Jesus Christ Oluwa ko fun won ni alaafia. God will grant them peace. Ki Olorun ko fun won ni esi ayo. Ede gbogbo ti a tin gba wa ki e gba alaafia. Nations will hear all you receive peace. Awon alase ijoba gbogbo ki won gba alaafia. The enemies of God will receive peace. Olorun iya na fi gbogbo awon agbofiro sabe ore ofe re ni akoko ye Oluwa je ki aye won ko gba alaafia. Oh wonderful God come to awon mo akeko lapapo aye won ko gba alaafia. Gbogbo wa lapapo ire ko ma ba wa lo. Goodness are coming all of us. Ojo isimi tan se loni to ba fa bibo re sey ma joji ase mo fun gbogbo wa. To ba si de lati ko awon ayanfe ni ijoba re Oluwa ka wa ye nibe. Ni orukọ Jesu Kristi Oluwa tolugbala wa. Amen. Ki ore ofe Jesu Kristi Oluwa wa. Amen. Ife nla ti Olorun. Amen. Lapo ti e mi mimo. Laafia Lord Mary ko pa wa lara atokan mo ko ma ba gbogbo wa gbe titi aye ani pe kun. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the mighty Jesus. Hallelujah. Clap your hands for Jesus Christ, the King of Kings, the Lord of Lords. Amen. Ma ba yin lo ayo Olorun ko ma ba yin lo isegun Olorun ko ma ba yin lo loruko Jesus Christ e o ni kabamo wahala ye ko ni de ba yin eyin te nsami adura e o ni ke fun ibanu je o ire nla Oluwa ko fi wa yin ri ayo nla Oluwa ko fi be yin wo bo se nkan e po to laarin egbe e o ni seru enikan ni ami re ko ma ba yin lo Olorun baba sadura ko gbadura fun yin o ase ti oni wonu aye yin o ile te ko ko ni gbona mo yin anu Olorun oni fi yin sile e o dile yin layo ta lafia ogo yo si ma je ti Olorun awon mo yin ko se rere loruko Jesu Kristi Oluwa tolugbala wa. Amen. Let all choir report in the choir room. All choir, please report in the choir room. Eje ku gbogbo awa akorin ka koja lo si ara awa akorin bayi ani eto pataki ta fe se